عليهم ولا الضالين اللهم صل على سيدنا محمد ربنا سيدنا إلى صراط المستقيم وعلى آله حق قدره سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. Ǹjẹ́ nǹkan tó fa ìdí ọpẹ́ àtàdá fún Ọlọ́run? Kò sí ohun tí Ọlọ́run bá ti ń retí lọ́dọ̀ ẹ̀dá tó kọjá ọpẹ́. Bẹ́ẹ̀ bá dá ọpẹ́ fún Ọlọ́run lórí oore tí Ọlọ́run bá ṣe fún tí ó kà á kún ìfà kọ́mọ kà á kún fà Ọlọ́run ó sì wá sí àlékún. Bọ́ọ̀ wá rí nífà Ọlọ́run wa gba oore náà yóò wá bí àjẹyàn lórí ẹ̀. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. Ǹjẹ́ ohun tó bàjẹ́ ọpẹ́ tá a dá fún Ọlọ́run láyé yìí kìí ṣe ọ̀rọ̀ kan tó pa máa ń gbogbo ẹ̀dá lórí kùmẹ́rẹ̀ẹ́rin ayé yìí. Nítorí ohun tó ti káyé ní ìsìn tó ń pè network social media ayé ti rí kódà kò pa mọ́mọ́ aráàlú kíámà. Lórí ìgbésẹ̀ tí Ọlọ́run bá ní kó wáyé ní ọjọ́ Sunday ní Markaz al-Umm lọ́dọ̀ àbájá àbíkù ápìlá ìyàrá lórí lórí ìgbésẹ̀ àbáwá Fadilatu sí Abdulwahid Zubairu Al-Gamawi gbogbo ayé lórí kọ̀ọ̀pá mọ́sílì kankan ń tó wá fà ìdí ọpẹ́ tí a dá fún Ọlọ́run bá láyè yí lórí ẹ̀. Tó gẹ́gẹ́ àwọn àbá wa tí wọ́n dìde àti dúpẹ́. Òun náà ni bàbá wa Mudiru Markaz. Ìrànlọ́wọ́ tí wọ́n rìn wá lórí ọ̀rọ̀ náà púpọ̀. Ẹgbẹ́ mẹ́ta ni wọ́n rìn lọ́wọ́ ń bẹ̀. Ǹjẹ́ ogun tí jẹ́ ọmọ tó bàbá wọ́n ràn wọ́n lọ́wọ́ ń bẹ̀ hun? Ǹjẹ́ ogun tí jẹ́ Islam wọ́n ràn wọ́n lọ́wọ́ ń bẹ̀? Gbogbo tí ń jẹ́ bàbá tí Adam wọ́n tún ràn wọ́n lọ́wọ́ ń bẹ̀. Àbá kú ẹ̀pẹ́ méjì ní ìsìn. Báwọn bàbá tí ń jẹ́ ọmọ tó bàbá. Bàbá tí Adam Ọlọ́run bá yọ́nú sí wọn. Ní gbangba àti ní kọ̀kọ̀. Ní gbangba àti ní kọ̀kọ̀. Bẹ́ẹ̀ làwọn bàbá tún jẹ́ ẹbí fún wa. Kódà bàbá Mudiru àwọn náà tún fi rìnlẹ̀ bẹ́ẹ̀. Fún wọn tó bá mọ̀ ọ̀rọ̀ gbọ́. Tó o sì mọ̀ ọ̀rọ̀ sọ. Tó wá mọ̀ ìrẹ́wò. Tó wá jẹ́ ẹni tí ń tẹ̀lé ọ̀rọ̀. Bàbá sí Habibullahi Ọlọ́run bá kẹ́ wọn. Ọlọ́run bá bìbú ẹ̀sọ́ wọn. Wọ́n fi rìnlẹ̀ bẹ́ẹ̀ níjọ́ Àlàmísì Ìjẹ̀sán. Tó
bẹ́ẹ̀ ń ṣe fìdá fún màmá wa àgbà tí wọ́n lọ bọ́lá ńlá lẹ́jọ́ tí wọ́n bí màmá wa àlẹ́ àmánì bàbá mùdírù Markaz. ẹ̀dá kan tí èèyàn mà ní wọn pé bàbá náà sọ nínú ọ̀rọ̀ rí. ẹ̀dá kan tó yẹn mọ̀ náà ni pé bàbá náà kò sọ nínú ọ̀rọ̀ rí. wọ́n èé wá sọ̀rọ̀ pẹ̀lú fẹ́nu. wọ́n sì máa ń sọ̀rọ̀ pẹ̀lú hújà. wọ́n máa sọ̀rọ̀ pẹ̀lú hújà. kódà kìí ṣẹni wọ́n kọ́ lọ́rọ̀ abẹ́ni tá a máa ti sọ̀rọ̀. kìí ṣẹni tí wọ́n kọ́ lọ́rọ̀ abẹ́ni tá a máa ti sọ̀rọ̀. wọ́n fi ọ̀rọ̀ náà nílẹ̀ ń bẹ̀ pé ìjòkó àwọn bílẹ̀nì. táwọn bá wá rí pé ogun tíjọ́ máa tó Ádámù pé mílíọ̀nù. wọ́n fojú dáadáa rinlẹ̀ fún ìyá tó kú àtọkọ wọn látara pé bàbá àti Ádámù jẹ́ ìyẹn gbé o. bàbá àti Ádámù jẹ́ ìyẹn gbé. wọ́n fojú dáadáa rinlẹ̀ ń bẹ̀. wọ́n á máa fi dáadáa tẹ̀sán dáadáa. wọ́n á máa fi dáadáa tẹ̀sán dáadáa ni. wọ́n kì í tọwọ́ oore bọ́sọ̀. gbogbo wọn bá ti mọ bó ti lè wù kọ́ mọ̀. bàbá yóò dáadáa rẹ fún ọ. pé bàbá tó fẹ́ ìyá yìí tọ́jọ́ baálé wọn tọ́jọ́ kọ wọn. lẹ́kṣọ́rà Markaz ni wọ́n. tó bá mú yẹn fèèyàn jẹ akápò jàmá. ìjà sí pé wọ́n ní ọlámọ́nà ni. ìjà sí pé irú ẹni bẹ́ẹ̀ lámọ́nà ni. wọ́n sì nígbàgbọ́ sí i. wọ́n wá nígbàgbọ́ sí i. pé ká tó wá pé ìyá tó kú yìí náà. ká tó wá sọ pé ìyá tó kú yìí náà. ká tó wá pé bàbá sí Ádámù gàgà ló tún wá fún wa jẹ tẹ́kítọ́rà. ká tó wá sọ pé bàbá sí Ádámù gàgà ló tún wá jẹ akápò. ohun sí Ádámù tó fi hàn jẹ akápò. ohun tó bá mú sí Ádámù tó fi hàn jẹ akápò. ó nígbàgbọ́ sí i ni. ó yẹ káwọn wà níbí. ó ti fi hàn yí pé ẹni tí ń san re ni wọ́n sọ òun. ó ti fi hàn bí ẹni tí ń san oore ni wọ́n sọ òun. bàbá tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ yóò sí láyé mọ́. bàbá tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ yóò sí láyé mọ́. bàbá Álìmì Gíwá wọn ò sí láyé mọ́. dábàá yí pé ìyàwó ẹ̀ ló kú kó wá máa sojú ẹ̀ kó rí pé àwọn tẹ̀ sí dáadáa fún mi Markaz. tí a fi wá sọ pé ìyàwó ẹ̀ ló kú kó sí dáadáa fún Markaz. ìyá yìí náà ti lọ. ìyá yìí náà ti lọ. àmọ́ wọ́n yọ àyè yẹn lẹ̀ báyìí. àmọ́ wọ́n yọ àyè wọn lọ báyìí. lẹ́yìn ìgbà tí wọ́n fà yín lẹ̀ pé tọ̀ ẹ fi wá ní Markaz ẹ wá kírun sí wọn. lẹ́yìn ìgbà tí wọ́n fi àyè lẹ̀ pé ẹgbẹ́ Markaz ẹ wá kírun sí wọn la. dáadáa àkọ́kọ́ nù. níjà bíbí àwọn máa ń san oore. dáadáa ẹlẹ́ẹ̀kejì. bàbá mùdírù Markaz. ní ọjọ́ Àlàmísì ìjẹsàn. wọ́n ní prógámù tó lágbára tó jẹ́ prógámù pàtàkì. wọ́n wá bí àwọn elétò pé ẹ̀gbọ́. nǹkan kàn mí. tó yẹ kí n yanjú lónìí. ẹ jẹ́ àfi prógámù yìí síjọ́ mi. ojú dáadáa ẹlẹ́ẹ̀kejì nù. ojú dáadáa ẹlẹ́ẹ̀kejì nù. ojú dáadáa ẹlẹ́ẹ̀kẹta. wọ́n lè wá kí wọ́n máa fa Markaz méjì mẹ́ta dání. àti àwọn la fẹ́ lò bọ́ọ̀dì wọn yẹn pé mùdírù Markaz wà bẹ́ẹ̀ nǹkan bá sọ fẹ́ lónìí. bọ́ọ̀dì wọn òun la fẹ́ lò pé mùdírù Markaz wà ń bẹ́ẹ̀. àwọn tí wọ́n wà nínú bọ́ọ̀sì 35 ni. àwọn tí wọ́n wà nínú ọkọ̀ tí wọ́n gbé jáde àti wọ́n gbé wá 35 ni wọ́n. ìyàtọ̀ fún ọkọ̀ tí bàbá mùdírù Markaz. ìyàtọ̀ fún ọkọ̀ tí bàbá mùdírù Markaz gùn. ìtumọ̀ ẹni pé tilétilé. tilétilé ni wọ́n wá. eléyìí nǹkan mi ni ayé mi ni òde mi ni ẹ̀tọ́ mi tí wọ́n gbọ́dọ̀ ṣe ni. dáadáa kẹta nù ni. ibi túmọ̀ pé wọ́n máa ń san oore. wọ́n fi ọ̀rọ̀ mu wọ́n fi rinlẹ̀ bẹ́ẹ̀. ẹlẹ́ẹ̀kejì. ní ọba tó lọ́nu ni. ìyàtọ̀ mú yìí wù ni. tí ọba wá sí kí ìwùn bẹ́ẹ̀. bàbá ọkọ ìyá yìí ṣe jàmá Markaz rárá. ọkọ ìyá yìí kì í ṣe jàmá Markaz rárá. ìyá yìí kì í ṣe jàmá Markaz. wọn ò ní dáadáa kan tẹ́ ṣe fún Markaz. ǹjẹ́ àbá Mọ̀lánítọ̀ Sùlẹ̀mánù yìí. ọwọ́ fi ọ̀kan nínú ọmọ ìyá yìí. gbogbo tí ń jẹ́ ọmọ sí Ádámù ẹsẹ̀ wa gbọ́dọ̀ pé síbi. gbogbo tí ń jẹ́ ọmọ sí Ádámù ẹsẹ̀ àwọn gbọ́dọ̀ pé síbi ilé ni. kí n wá nìtumọ̀ yìí wù. nítorí pé wọ́n á kí Markaz nìkan nìyí. nítorí pé wọ́n wá kí Markaz nìkan ìdí yìí wù. ìjọba ìjọba máa rò wípé àtọ́wọ́ bá ti fẹ́ ọmọ ẹnìkan bá ti fún
mùdírù mọ ohun tí wọ́n sọ wọ́n mọ nǹkan tí wọ́n sọ. wọ́n fi rinlẹ̀ ní pé ara wa lélẹ́yìí. wọ́n fi rinlẹ̀ ní pé ara wa lélẹ́yìí. a ti gbọ́dọ̀ tẹ̀lé. débi tó ti lọ fẹ́ máa. káfíbò láti kọ́ mọ̀ kó léèyàn. ojú dáadáa mi túnú ni. ìfowórẹ́ sáré mi túnú. ǹjẹ́ àbáwá àgbà ni wọ́n rí fáàsì ṣe tá àbáwá. bàbá Bárúkù ni wọ́n rí fáàsì. bàbá òdíjú ní báyìí wọ́n la méjèèjì kalẹ̀ ni. jẹ́kìlá fẹ́ lò ń bẹ́ẹ̀. ǹjẹ́ ẹgbẹ́ méjèèjì làwọn bàbá wa ní. mùdírù ẹ̀sìn tú wálẹ̀ gbogbo ọmọ mọ́tà tó máa dúpẹ́ yìí hù. bẹ́ẹ̀ lẹ́bí ni ọmọ dúpẹ́. bẹ́ẹ̀ ni ìsìlámù ọmọ dúpẹ́. fún bàbá mùdírù Markaz lórí ìjókòó ọjọ́ Sunday. ohun tá a dábọ̀ mi èèyàn. téèyàn bá ṣeré ọmọ èèyàn kì í sọ wọ́n èrò jọ dáadáa. kódà àwọn òní sọ fẹ́yàn pé bá ń dúpẹ́ múlágbájá. ẹlòmíì wá ṣeré. àìrè èèyàn kì í. àtàìrè èèyàn sọ dáadáa rẹ̀. ọwọ́ gánú ọkàn rẹ̀. àbí wò rí dáadáa mi nì. ó sì wá pọ́ńtọ̀ mímí jẹ́ wọn mí kalẹ̀ pé bí mo ti ṣe tó yìí mo ṣe tó yìí náà. àwọn tó bá ṣe àìdá kékeré báyìí. sẹ́ẹ̀rí o sẹ́ẹ̀rí bó ṣe ṣe sẹ́ẹ̀rí wà tó wù ìtayé máa wù nìyí. sẹ́ẹ̀ bá rẹ̀ tó wá ṣe dáadáa. ẹ sọ pé dáadáa ló ṣe. dáadáa òyì tí àti ṣe ẹni rẹ ní ṣe dáadáa. ọmọ tí ẹ̀sìn bá bí tí ìwà bí. kẹ́ bàbá sí Ádámù ṣe sọ. òun ní ṣe dáadáa. bàbá Mùdírù Markaz wọ́n ṣe dáadáa fún wa lórí bàbá wa Gàmáwí. àwọn tó tó bá wọn sọ̀rọ̀ wọ́n bá wọn sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. àwọn míì ti kú sọ̀rọ̀ yìí. àwọn míì ti kú sí wọ́n ti lọ. ẹ̀jẹ̀ àwọn èèyàn ti sàn. ẹlòmíì ti kú sọ̀rọ̀ yìí. ọ̀pẹ̀ ìdílé àtàwọn ti mẹ́lá ní kìámọ̀ ń. àwọn àgbàlagbà mi ń bẹ lórí ẹ̀ tọ́já pé inú ìbàjẹ́ wà pé ẹ̀mọ iṣẹ́ ní ìsàsìpọ̀ ni. inú ìbànújẹ́ làwọn àgbàlagbà mi wà tó ń bẹ lórí ẹ̀. wọ́n wá ṣe gbogbo wàhálà wọn lórí ẹ̀. ẹ bàbá wọlé ọba àlú lórí. ní kọ̀kọ̀ àti gbangba. wọ́n tún bẹ àwọn èèyàn lọ́wọ́ àdúrà lórí ẹ̀. wọ́n gbààwẹ̀ lórí ẹ̀. wọ́n bá èèyàn sọ lórí ẹ̀ kódà wọ́n ti sàárà lórí ẹ̀. ọ̀rọ̀ yìí ẹ ṣàṣepọ̀ kódà bó ṣe ń lọ yìí. lórí pé kí wọ́n lè ṣe pọ̀ náà ni. àdúrà wọn náà lè tọ́gbà yìí náà. wọ́n ní téèyàn bá ti jánu ní ọ̀rọ̀ tó wá kó sú ọ. ẹni tó ń bá sọ̀rọ̀ kì í ṣe adití. ohun tí ń ro ń pọ̀ ọ̀rọ̀ ló ga tèmi ẹ̀ lọ. àmọ́ tó ti bẹ́ẹ̀ bàbá Mùdírù Markaz. wọ́n ní èèyàn máa ń dẹ̀ nǹkan wò ni. wọ́n ní dẹ̀ wò ní bí yọ kẹrẹ́. àwọn ọkọ ẹ̀dá sì ní manita dáadáa bá aṣọ bá. falahu ajran. ومن اجتهد ولم يصب فله أجر واحد. wọ́n bá gbìyànjú bọ́ fẹ́ ṣe àtúnṣe nǹkan tí Ọlọ́run bá fi ọ̀sẹ̀ kóńgẹ́ ó ní ládàá méjì. ládàá pé o ṣe ọ̀yanjú. ládàá kò sí ọ̀yanjú àti ẹ̀san tí Ọlọ́run fẹ́ sí ọ̀. tọ́ ọ bá wá gbìyànjú ọ̀sẹ̀ kóńgẹ́ Ọlọ́run ó fi ọlẹ́sẹ̀ kó gbìyànjú. ọ̀kàn ní ládàá kó orí ṣe ni. bàbá ẹ̀fẹ́sì wọ́n dìde sọ̀rọ̀ náà. bàbá ẹ̀fẹ́sì wọ́n dìde sọ̀rọ̀ náà láti Ìbàdàn.
àfẹ́sì. inú dáadáa tí bàbá mùdírù ṣe ni wọ́n ti jú àfẹ́sì. wọn ò rí àbàbà tó ní fáwọn bá ń sọ̀rọ̀ wọ́n rí bàbá tàná bí sí ń bá bàbá sí Ádámù sọ̀rọ̀ tí sẹ́ Ádámù ti sọ̀rọ̀ lẹ̀ fún. wọ́n rí bàbá tànẹ́bí sí bàbá sí Ádámù sọ̀rọ̀ tí bàbá sí Ádámù ti sọ ọ̀rọ̀ lẹ̀ fún wọn. wọ́n wá dátà ní padà sí tèmi. bẹ́ẹ̀ ti fẹ́ nu wọ́n bá yín fẹ́. nígbà tó àwọn àbá yín náà ti ń wí. àwọn àbá kọ́. tí ọlọ́mọ bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ni. àmọ́ wọ́n wọ àwọn tó bí àwa. àmọ́ ó wọ àwọn bàbá wa àgbà bàbá Umaru Faruku. bàbá Faruku gbé sí Ádámù náà ṣe jọ ń bára wọn sọ ọ́ nù. bí bàbá wa àgbà bàbá Faruku mẹ́tí bá bàbá sí Ádámù sọ nínú ni. bàbá wa lọ ń bá mi sọ kiri kan. ọ̀dà tó mọ òfò wọ́n wò pé ṣebí wọ́n ni. wọ́n wò pé ṣebí wọ́n ni. nínú dáadáa. tí bàbá Mudiru Markaz. nínú dáadáa. tí bàbá Mudiru Markaz. tí wọ́n ní. téèyàn gbọ́dọ̀ fi yan ayé kí wọ́n ṣe dáadáa. àwọn kí wọ́n ṣe àlàyé ara wọn fáyé. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá láyé. àwọn tí wọ́n bá lóyà sí yóò bì tírè wọn ni. gbogbo ẹni tó bá ní gbàgbọ́ tí wọ́n sì dalẹ̀ wọn. wọ́n máa dún wọn lékè. nínú dáadáa. tí bàbá Mudiru Markaz. àwọn tó tún wá lóyà sí wọn. eléyìí wọ́n lóyà sí ni. wọ́n gbà mí gbọ́. bàbá wa kò nìyẹn wí. bàbá Azẹ́ Suleiman. ọlọ́run bá a sọ́wọ́n. àbá Azẹ́ Òbázàrì. ọlọ́run bá a sọ́wọ́n. bàbá rí kí wọ́n lóyà sáwọn. àfẹ́ tí wọ́n bá wọn sọ̀rọ̀. ohun tí ń bá Mudiru sọ̀rọ̀ ẹ̀rìn mi lọ́wọ́ lórí ẹ̀. wàláì wọ́n ti dáadáa. bàbá Bùnìyẹ́ wọ́n ti dáadáa. àbá Abdulhamid Bazari wọ́n ti dáadáa. Mudiru nígbàgbọ́ sí wọn. mo ò bì tírè wọn. àbá Azẹ́ Adam. Yáyá. Alifulani. àbíkà wùlọ ọlọ́ba fún wọn. bírò àbá náà ń bá ń bẹ́nu ìjọ ìjó tó. àbá kì í ṣe múnádìí kéèyàn. àbá ń wá bí gbogbo nǹkan ṣe lọ́pọ̀ ní. àbá máa ń sá lórí pé báwo ni nǹkan ti fẹ́ dàgbà. táà ní padà ẹ̀yìn. inú ẹni tí ọlọ́run bùn lákàyè làbá àti lákàyè àbá àti tólẹ̀. bàbá Mudiru Markaz. àmín. wọ́n tún wá rí bí àbá yìí lóyà sáwọn. púpọ̀. ó yẹ kí n fi dáadáa àbá náà hàn. ó yẹ kí n fi dáadáa rẹ̀ hàn. àbá wa láǹfààní àti lọ Cairo pẹ̀lú àbá Mudiru Markaz. àbá láǹfààní àti lọ Cairo pẹ̀lú àbá Mudiru Markaz. bẹ́ẹ̀ bá wà nílé ẹni mọ́ra yàrá yín. bẹ́ẹ̀ bá wà nílé ẹni mọ́ra yàrá yín. bẹ́ẹ̀ bá wà lájò ẹ̀rì ayé fàájì. bẹ́ẹ̀ bá wà lájò ẹ̀rì ayé fàájì. máa ń sọ bàbá ìlọ̀lọ́ ń lọ yìí. ìlọ̀lọ́ ń lọ yìí. pẹ̀lú Mudiru. lílọ fẹ́ lu lílọ yìí fún àbá. lílọ tó ń lọ yìí kí lọ fẹ́ lò fún. ọ̀tẹ̀ ń dọ̀hún náà. ó ṣe dáadáa. Allah. ṣé wàá Ádámù Yáyá ní Kánò wọ́n ṣe dáadáa. wọn à jẹ́ kí bàbá Mudiru Markaz kí wọ́n gbádùn lọ́hùn. báwo láti lọ́pọ̀. àmọ́ nínú dáadáa bàbá Mudiru Markaz. ọlá àbọ̀ wọn nígbàgbọ́. sábà Ádámù Yáyá. wo òbí tírè rẹ̀. tọ́wọ́ yìí kó ń tọ́ ọlọ́run fẹ́rẹ́ nù. tẹ́lẹ̀ ń fẹ́ nù. àwọn èèyàn náà ń bẹ tí wọ́n bá fi sọ. ọ wà ní pẹ́lẹ́ yìí ṣègbésẹ̀ lórí ẹ̀. inú dáadáa bàbá Mudiru Markaz. bàbá Mudiru Markaz wọ́n sì ṣègbésẹ̀. ìyàtọ̀ sí bàbá Gamawi ìjọ Àlàmísì ìjọ Sunday. ìyàtọ̀ fún ti bàbá Gamawi ìjọ Sunday. kódà kúrú lèmi tí ń sọ̀rọ̀ yìí. kódà ìbéèrè bàbá tí wọ́n sọ̀rọ̀ yìí.
wọ́n sì gbèsè dáadáa ń bẹ́ẹ̀. inú dáadáa bàbá Mudiru Markaz. inú dáadáa bàbá Mudiru Markaz. wọ́n rí pé àfa wa. wọ́n rí pé àfa wa. Abdulkadir ló ń lè márùn. àṣewà Abdulkadir ló ń lè márùn. inú àwọn tó lóyà sí bàbá ni. tó wá fi ẹ̀mí di ikú fún Markazi. bàbá Mudiru Markaz ọ̀yọ́ dáadáa ń lẹ̀. bàbá Mudiru Markaz wọn ọ̀yọ́ dáadáa ń lẹ̀. nígbà wọn tí bàbá wẹ̀ sí ń dápọ̀ àwọn kọ́mítì tí ó ṣe àtúnṣe àfọ̀sílẹ̀ Mudiru Markaz ló ní ibi ìtọrọ pátárì pé ẹ fún mi léèyàn méjì. ǹjẹ́ ẹ fún mi léèyàn méjì tí ó wà ń jòkó yìí. ọ̀kan nu wọn làfà wa ń lè márùn. ọ̀kan nu wọn làfà wa ń lè márùn. ẹnì kejì ní Dr. Abdulrasheed Lauti. ẹnì kejì ní Dr. Abdulrasheed Lauti. Mudiru mọ̀ fáwọn ilé ìlú yàtá wọn. Mudiru wọn mọ̀ fáwọn ilé ìlú yàtá wọn. tó ẹ pẹ́ lómi ni. wọ́n parí ọ̀rọ̀ tán máa ń tẹ́ ẹ má bínú sọ. ǹjẹ́ ẹ má bínú. ọ̀rọ̀ ni wọ́n ti yanjú. bákan ní ẹ sọ fún yín ni. inú dáadáa bàbá Mudiru Markaz. ọ̀sọ̀ bá àfẹ́ ti pa àwọn méjèèjì yóò wà ń bẹ́ẹ̀. ojú dáadáa kẹtùnú. inú dáadáa bàbá Mudiru Markaz. inú dáadáa bàbá Mudiru Markaz. Alhaji Hamza Gamawi wọ́n ń bẹ nínú ìjókòó. ǹjẹ́ kí ló wá kàn Alhaji Hamza Gamawi nínú ìjókòó. ojú dáadáa bàbá Mudiru àtúrí bẹ́ẹ̀ kó n tọ́kàn ọ́nú ìjókòó rẹ̀. Gamani Alhaji Hamza Jama Markazi ni. Ǹjẹ́ ọ̀rọ̀ yìí ti wá ṣẹlẹ̀. kò lè kó Markazi. ìwà. àmọ́ a rí pé ara rẹ̀ ọ̀yá. ara rẹ̀ ọ̀yọ́. gbogbo bàrà máa ń rí lára ẹgbẹ́ tèmi ò sí bí mà. gbogbo bàrà máa ń rí lára ẹgbẹ́ tèmi ò sí mọ̀ bá Markazi mà. tó bá gbọ́dọ̀ yọ bàbá tán. tó bá yá sí pé ọ̀rọ̀ yóò tán. òun jẹ́ bí. fún bàbá Wahab Abdulgamawi. ǹjẹ́ Jama Markazi. dídó tó dúró tì wá náà. ó yẹ kí n yọ dáadáa rẹ lẹ̀. parí ẹ̀ tán kí n mọ wá fún ọ lábọ̀lẹ́ ìgbẹ́tọ̀ àbáwá Abdulgamawi wá bí lánàá o. ní parí ẹ̀ tán kí n mọ wá fún ọ lábọ̀ fún bàbá Gamawi wá bí lánàá. wọ́n náà wà ń bẹ̀. wọ́n náà wà ń jòkó. inú dáadáa bàbá Mudiru Markaz nù ni. gbogbo ibi tó ẹ wọ́n pín sí wọ́n pín sí. gbogbo bí ẹ kí wọ́n pín sí wọ́n pín sí. títí kan bàbá wa ṣe Sidiku Faruk Aburidọ. títí kan bàbá wa ṣe Ridwan Adam Abdullahi Alori. èyí wá jẹ́ lórí dáadáa tó ga jù. èyí wá jẹ́ olórí dáadáa tó ga jù. ó dààmú ẹ̀mí bàbá wa púpọ̀. gbogbo wa àrùn kan wá ń jọ náà. tí ọ̀rọ̀ bá di ẹ̀rí tó dìdùn ní kéèyàn sọ. kò sí ẹni tó mọ̀ pé bàbá Mudiru Markaz ní rojọ́ ń jọ́rẹ̀. kò sí ẹni tó mọ̀ pé wọ́n ní rojọ́. ǹjẹ́ gbogbo Mudiru bá sọ bàbá Gamawi ẹ má bínú láwùí o. kò sí kọ́mẹ́ǹtì lórí ẹ̀. àyè kí wọ́n sọ̀rọ̀ wọn wà. ni wọ́n wà. tá a bá gbà pé sí Ádámù ló wà ní òkú. àbí tá a bá gbà pé àbá sí Ádámù ló wà ní òkú ló kù. ẹ má bínú. òun ní ọ̀tẹnu wa jáde. bàbá náà ní ṣe dáadáa. ṣé Abdulwahabi wọ́n ṣe dáadáa. wọ́n sọ gbólóhùn kan. ẹ̀. nígbà táwọn àbá dénú mọ́tò wọn lómi ti fọ́ lójú àwọn. ǹjẹ́ kí ló dé tì ní lọ. Markaz. kí ló sì dé gbogbo tí a bá ní síbẹ̀ tí ì ní ṣe. kí ló wá dé gbogbo tí wọ́n bá ní ti síbẹ̀ tí ì ní ṣe. kódà mo bí wọ́n ní ìdọ̀bálẹ̀ kí wọ́n mọ̀ nà mí. ṣebí rámọ̀ ọmọ ìyá Mudiru ni. 20-something years àwọn lọ́wọ́ tẹ̀lé kò tẹ̀lé Mudiru. nǹkan bí 20 ọdún àwọn lọ́tẹ̀lé kò tẹ̀lé Mudiru. tí ń jẹ ẹ̀gbin àwọn. tí fi ń jẹ ẹ̀gbin ara wọn. sọ́jọ́ kan yìí káwọn náà wá fi jẹ ẹ̀gbin tiẹ̀ náà. tí ọjọ́ kan yìí náà káwọn wá fi jẹ ẹ̀gbin tiẹ̀ náà tì. alájà rámọ̀ wá bú ẹkún. màmá Abdulgamawi wá bú ẹkún.
àwọn òde mọ́rkáàsì àwa dé mọ́rkáàsì. àbá nígbà táwọn dé mọ́rkáàsì kò sẹ́ni náà tó mọ̀ pé bí bàbá mùdírù mọ́rkáàsì ó ṣe darí ọ̀rọ̀ ni. kò wá sí ẹni náà tọ́mọ̀ pé bàbá mùdírù mọ́rkáàsì wọ́n ti darí ọ̀rọ̀ nù ni lórí bàbá wa ẹ̀sìn. èdórí bàbá wa ẹ̀sìn. bàbá ẹ̀sìn bá ṣàdúrà ọ̀ sọ̀rọ̀ mùdírù mọ́rkáàsì ọ̀rọ̀ ni o. mùdírù mọ́rkáàsì ọ̀rọ̀ rí o. láìpẹ́ sí bàbá mùdírù mọ́rkáàsì ọ̀ sọ̀rọ̀. nígbà tí bàbá mùdírù mọ́rkáàsì tí wọ́n sọ̀rọ̀ wọn ò wí kíní kan ẹ̀ tó tayọ pé mo fi ọ̀rọ̀ náà lẹ̀ fún yín ọ̀rọ̀ tí wọ́n sọ nù ni ọ̀rọ̀ tó tẹnu wọn jáde nù ìjẹ́rìí ẹ̀ níjẹ́rìí ọlọ́run ìsọ kíní kan lẹ́yìn pé mo fi ọ̀rọ̀ náà lẹ̀ fún yín tí èsì fífi ilẹ̀ tẹ̀tẹ̀ ni ọlọ́run bá fi ní kí ọ̀rọ̀ rí bí ọ̀rọ̀ ṣe rí tínú gbogbo ẹ̀dá fi wá dùn. káà mọ̀ pé àsínú àwọn èèyàn odò àti wọn ọ̀rọ̀ ní àbáyọ ni. ìwà tẹ́wọ́ gbọ́ ọ̀rọ̀ mo táwọn ọmọ ànábì Ádámù wá tẹ́wọ́ gba ọ̀rọ̀ ni. ìwà tẹ́wọ́ gbọ́ ọ̀rọ̀ tí àwọn ànábì Ádámù tẹ́wọ́ gba ọ̀rọ̀ ni. tí wọ́n fi ìdùnnú ẹ̀. tí wọ́n ṣàdúrà. tára wọn yá. àtẹnuwò dùn bó ṣe rí tẹ́lẹ̀. mo ọ̀rọ̀ ní àbáyọ ni. ta ló wá bí dùnnú. ta ló bí. ta ló jẹ́ arójú tó ẹ̀. bàbá mùdírù mọ́rkáàsì ni. a lè túkáyàtú àtúnjọ́ náà kò sí wúta ṣe. Ànábì sì ní àpẹẹrẹ mọ̀nàfíkì ọ̀kọjá mẹ́ta. Ànábì ní àpẹẹrẹ mọ̀nàfíkì ọ̀kọjá mẹ́ta. bọ́ bá sọ̀rọ̀. yorùbá bá ń bẹ́ẹ̀. bọ́ bá ṣàdéhùn kò ní mú ṣẹ. bọ́ bá ṣe àdéhùn kò ní mú ṣẹ. bẹ́ẹ̀ fọkàn balẹ̀ sí yọ jàmbá yín. bẹ́ẹ̀ fọkàn balẹ̀ sí yọ jàmbá yín gbẹ̀yìn ni. ní ẹ bá ti jẹ́ mọ̀nàfíkì. ní ẹ bá jẹ́ mọ̀nàfíkì. bọ́ bá kírun. bàbá kírun. wàláhì yóò wọ̀ náà. ọlọ́run ló ní mọ̀nàfíkì o. torí ọlọ́run la mọ̀nàfíkì. ọlọ́run ní sàlẹ̀ sàlẹ̀ inú nínú wọ́n tún wọ́n sí. ọ̀rọ̀ tí bàbá mùdírù mọ́rkáàsì sọ. ọ̀rọ̀ tí bàbá mùdírù mọ́rkáàsì ni wọ́n sọ. ó ti tẹ́. àbárò níbẹ̀. àbá ìtàn níbẹ̀. àdéhùn tí wọ́n ti pé ẹ máa bọ̀. ǹjẹ́ àdéhùn tí wọ́n ti fún wa pé ẹ máa bọ̀ fún àfẹ́sìn wọ́n mú ṣẹ. gbogbo àwọn tó wá fọkàn tán wọn. gbogbo àwọn tó wá fi ọkàn tán wọn wọn àjàmbá wọn. ìyíwọ̀n la fi máa ní rè. ló wá fa ìdí ọpẹ́ ló fa ìdí pé ká dúpẹ́ bàbá mùdírù mọ́rkáàsì. ọpẹ́ fún mùdírù mọ́rkáàsì. ọpẹ́ fún bàbá mùdírù mọ́rkáàsì. ǹjẹ́ ọlọ́run bá lọ sọ. والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. ǹjẹ́ màkàmà tó ń kálukú ń wá ká ni. ibi ìrun nìkan kọ́ ló pin sí kìí ṣe bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. ákìrun agbáwẹ̀. ǹjẹ́ ákìrun agbáwẹ̀ òun làwọn oníṣòwò fi ń pè ní sàríà àbáwọn onímọ̀. wọ́n ń pè kan ní àtọ̀ríkà. wọ́n ń pè kan ní àtọ̀ríkà. wọ́n ń pè kan ní àlẹ́ àkíkà. wọ́n ń pè kan ní àlẹ́ àkíkọ̀. sẹ̀rí àwọn ń pè ní àlìsílám. sẹ̀rí àwọn ń pè ní àlìsílám. tọ̀ríkà ni wọ́n ń pè ní àlìyímánì. tọ̀ríkà ni wọ́n ń pè ní àlìyímánì. àkíkà wọ́n ń pè ní àlìyísán. àkíkà ni wọ́n ń pè ní àlìyísán. ìsánìyàn. ìsánìhun. ibẹ̀ ni nǹkan parí sí. ẹlòmíì ò débẹ̀ tó kú. akérò nìkan ni. ó kírun jáwọ́ lọ. bẹ́ẹ̀ ni wájú ẹ̀ dúdú. àmọ́ kò sí wà nínú ọ̀rọ̀ rẹ̀. kéésì yẹn rẹ̀ kéésì yẹn gidi. ọ̀nà tọ́lọ̀ ń fa àwọ̀dù tọ́lọ̀ ń fa ní Muhammad sallallahu alaihi wasallam. ǹjẹ́ àwọ̀dù tí Ọlọ́run fún ànábì Muhammad. lórí àwọ̀dù tọ́lọ̀ fún. ǹjẹ́ olórí àwọ̀dù tí Ọlọ́run fún ànábì. ìwà ìnáka الذين ينفقون بالسراء والضراء والكاظمين الغيظ
للناس والله يحب المحسنين. tó bá lè gbé bínú mi ǹjẹ́ èèyàn tó bá lè gbé ìbínú mì tó sì lè forgive àwọn èèyàn tó bá lè forgive àwọn èèyàn tó ń pè ní forgive and forget. torí olóyìnbó ń pè ní forgive and forget. ọlọ́run lẹ́ni rí ni o. ǹjẹ́ ọlọ́run bá lẹ́ni rẹ ni mo bí ọlọ́run lọ sọ bẹ́ẹ̀. ǹjẹ́ ọlọ́run máa lọ sọ bẹ́ẹ̀ kéde ọ̀la àmọ̀dáná ẹ̀sẹ̀ Suleiman. ó lè fi ọlọ́run yìí يحب ó pé المحسنين. wọ́n fẹ́ràn àwọn tí bá ṣe dáadáa. ǹjẹ́ ọlọ́run bá fúnra rẹ̀ olóhùn fẹ́ràn àwọn tí bá ṣe dáadáa. dáadáa bàbá Mudiru Markaz kan lè léyìí. ojú dáadáa bàbá Mudiru máa kó lè ń kọ́ ọlọ́run ẹni ọlọ́run ọlọ́run bàbá Sheikh Adam kó lè bá sí Adam níwájú ọlọ́run. níwájú ọlọ́run kọ́ọ̀lá bàbá wa ẹ̀sìn yóò bí wa kó lè bá rẹ̀ sí ní òbí wá níwájú ọlọ́run. níwájú ọlọ́run kọ́ọ̀lá bàbá wa ẹ̀sìn yóò bí wa gbà kó lè bá rẹ̀ sí ní òbí wá gbà Shehu Maliki tí ó Málíkì níwájú ọlọ́run. níwájú ọlọ́run kọ́ọ̀lá bàbá wa Sókútì náà kó lè bá wà Sùkútì náà níwájú ọlọ́run. níwájú ọlọ́run. a fi sálà bíi mẹ́ta sí mẹ́rin yìí bẹ̀. àfi sálísálà bíi mẹ́ta sí mẹ́rin yìí bẹ̀. ọlọ́run àwọn àbá tó bí bàbá Sheikh Adam. ọlọ́run wọlé àbátọ́ bàbá sí Adam màmá tó bí bàbá wa Sheikh Adam. wọlé màmá tó bàbá sí Adam tó yọ pé àpapọ̀ wọn tá a kà yìí. tó já síbẹ̀ àpapọ̀ gbogbo àwọn tá a kà yìí. tó lọ́dọ̀ bàbá wa Umaru Agbaji. tí lọ́dọ̀ bàbá wa Ádámù Nàmájí. tí dọ́dọ̀ bàbá wa Ádámù Nàmájí àpapọ̀ àwọn wọ̀nyí. àpapọ̀ àwọn wọ̀nyí ìjókòó wọn ni bàbá Mudiru Markaz jókòó sílẹ̀. ìjókòó ààyè wọn ni wọ́n jókòó orí àga wọn ni wọ́n wà. orí àga wọn ni wọ́n wà orí àṣẹ wọn ni wọ́n wà. orí àṣẹ wọn ni wọ́n wà àwọn nǹkan kí wọ́n dá wà ń bẹ̀ ni. àwọn nìkan tí wọ́n dáhùn bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó tíìmù pọ̀ ní. ẹ̀mí gbogbo àwọn tó tìmù pọ̀ yìí ní ní àbúrò ọlọ́run. abibẹ̀ lọ́hùn wọ́n fi gbàgbà sí bàbá Mudiru. má fi nǹkan kan sí ẹ̀mí bàbá Mudiru Markaz àti ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan àwọn náà má fi nǹkan kan sí wọn àbámọ̀ tí wọ́n wà kó. àbámọ̀ tí wọ́n wá kó ó sì máa ní kí n má bàá gàn máa parí ìjà. ní ọba wa mọ̀ ní kí n má bàgẹ̀ mọ́ parí ìjà ó bàbá wà nínú àkọọ́lẹ̀ wọn lọ́dọ̀ ọlọ́run. kódà bí bẹ́nu àkọọ́lẹ̀ wájú ọlọ́run láburú kan. láburú kan ẹ̀ wọ́n sàrà kó bẹ́ẹ̀. ọlọ́mọdé àhákò mẹ́ẹ̀ àbí wọ́n fi jà sọ́nà àwọn ènìyàn parí lọ́wọ́ jẹ́ wàhálà báyọ̀ wà fún mi. àbí ìjà tí wọ́n báwọn ẹni yìí parí ló jẹ́ kí wàhálà báyọ̀ wà fún mi ni bọ́ọ̀ bá ṣe bẹ́ẹ̀ fáwọn tí wọn ò rí wàhálà. bọ́ àbọ̀wọ́ ti bẹ́ẹ̀ fáwọn tí wọ́n rí wàhálà bẹ́ẹ̀ fún bàbá Àgùnmáwí. má ti bẹ́ẹ̀ fún bàbá Gàmáwì má ti bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan àwọn náà nǹkan dáadáa ni kò ti ẹ̀yìn ọ̀rọ̀ jáde ọlọ́mọdé àti bẹ́ẹ̀ ọlọ́mọdé àti bẹ́ẹ̀ ọlọ́mọdé àti bẹ́ẹ̀ ìrí ọlọ́run balẹ̀bá tó sin ẹ̀dá lẹ́sìn tó dúpẹ́ fún yẹn bọ́ a dúpẹ́ bàbá Mudiru Markaz lórí ìgbésẹ̀ tí wọ́n gbé yìí tí wọ́n jẹ́ kárọ̀nà lọ́nbẹ́ ọlọ́run bá a dúpẹ́ fún wọn fún ìdèdè wọn tí wọ́n dìde wọ́n jẹ́ Àlàmísì ìjẹsán náà ó yẹ pé wọ́n ṣe é níṣe pé nǹkan mi ni wọ́n túra ká ọlọ́run bá a dúpẹ́ fún wọn wọ́n wọlé abẹ́ ọlọ́mọdé ọlọ́wọ́ ó kù síbi kan ọlọ́mọdé ó kù síbi kan mọ́tà àbí ẹnu wa sọ̀kẹ́ ọlọ́mọdé ẹnu wa sọ̀kẹ́ ọlọ́mọdé àbí ẹnu wa sọ̀kẹ́ ọlọ́mọdé ẹnu wa sọ̀kẹ́ mọ́jà ẹ lọ lọ́tọ̀ọ̀tọ̀ mọ́jà àṣẹ lọ́tọ̀ọ̀tọ̀ ọlọ́mọdé àṣẹ lọ́tọ̀ọ̀tọ̀ sàmọ̀nà wọ ọlọ́run ọlọ́run sàmọ̀nà wa gbogbo bí ó kù sílẹ̀ ọlọ́run bá yẹjú ẹ̀ wọ́n lé tóbi rí ọlọ́run wọ́n lé àjẹkàn rí ọlọ́run wọ́n lé àwọn àfà agbára rí ọlọ́run bá ka bẹ́ẹ̀ kò sí ohun tó bá fẹ́ bomi pa tó ní bomi pa bí nǹkan náà ti lè wù kó burú tó kò sí nǹkan tó kọjá àtúnṣe láyé nǹkan bàjẹ́ rí kí agbára rí ọlọ́run kọ́mọ́ ká àtúnṣe náà nígbà òṣèṣẹ́ tó ràn wá lọ́wọ́ lórí eléyìí nǹkan tó ti gba ìmọ̀ye ọdún lọ́wọ́ wa
kódà fẹ́ parí rẹ̀ kò gbọ́dọ̀ màsájú nígbà tó wù rí ọlọ́run nígbà wù ọlọ́run kó ṣe kó ṣe tán bẹ́ẹ̀ ọlọ́run ti ṣe tán gbogbo bí ó kù sí náà ọlọ́run bá yẹjú ẹ̀ ọlọ́run bá yẹjú ẹ̀ látòbí rí ọlọ́run ọlọ́run kan rẹ̀ bàbá sí Adam bàbá sí Adam bàbá sí Adam ìrí ọlọ́run bá tó gbé wọn lẹ̀ ìrí ọlọ́run ní àrà dáadáa fún ẹ̀sìn fún ìran wọn fún ìlú wọn fẹ́ bí wọn fọ́mọké wọn fáwọn ọmọ wọn ìran wọn lè kílèmù pé rẹ̀ mí ni ìlú wọn lè kílèmù pé ọmọ ìlú mi ni ẹbí wọn lè fi ìran pé ẹbí mi ni ọmọ wọn lè fi wọn ṣe bá àdúgbò bàbá mi ni ọmọ akéwù wọn lè fi wọn ṣe yàrá pé àbá mi ni. Tátó wá sọ pé orílẹ̀-èdè wọn ti jẹ́ Nàìjíríà. Ó wù ọ lọ sàwọn lẹ́sà bẹ́ẹ̀. Wọn àjọ ń pa. Ìrí ọlọ́run tó wá sàwọn lẹ́sà bẹ́ẹ̀. Ó gbé wọn kalẹ̀ bẹ́ẹ̀. Ọwọ́ àti wọn lápèjúwe àpèjúwe tó ga. Èyẹ fẹ́. Èyẹ kọ̀. Kò ti ṣe bẹ́ẹ̀. Ìrí ọlọ́run bá ló fi agbára rẹ̀ sẹ́ nǹkan kù síbẹ̀. Èyàn lè kápá ojú ẹ̀ ò lè kápá ẹ̀yìn. Àmọ́ ń tọ́jẹ́ kó ṣeéṣe. Bí mi ọ̀tí ẹ̀ sí wa. Lára bàbá sí Adam. Mẹ́ta ó ẹ̀ sí wa. Bàbá fẹ́ràn àwọn tànà ẹ̀. Gbogbo àwọn tó ti lọ. Bàbá fẹ́ kí wọ́n parẹ́. Wọ́n di ọ̀rọ̀ wọn lẹ́nu. Wọ́n tún wá kọntíra. Ibi ẹlòmí òde kan wọ́n pè ń débẹ̀. Wọ́n kọ̀rọ̀ sí lẹ́nu. Kọ̀lákọ̀ọ́lẹ̀ kan tó lọ. Wọ́n pọn. Gbogbo ẹni tí wọ́n ń kà láyé wọ́n á rí pé báyìí lágbẹ́dá tó. Wọ́n daṣọ àdírí bò wọ́n. Ẹlẹ́ẹ̀kejì. Ẹnu ọ̀gbá. Ká máa sọ pé àbá wa lóòótọ́. Ẹ bàbá wa lóòótọ́. Bàbá àti Adam wọn lóòótọ́. Wàlẹ́ bàbá lóòótọ́. Bàbá lóòótọ́. Ẹlẹ́ẹ̀kẹta. Ẹnu òtún gba abákan náà. Kápá àbá wa lánìyàn. Bàbá mi lánìyàn. Kí ló bá wí tẹ́lẹ̀? Àwọn bàbá náà wọ́n sọ pé kí wọ́n tó lọ pé àwọn lánìyàn. Wọ́n lánìyàn dáadáa. Wọ́n ní Ọlọ́run. Tara máa fi dọ̀mí wà ní àti aláàzàbí. Wọ́n ní Ọlọ́run. Tí kò tàmú já sí aláàzàbí. Níyà tí kò tàmú já sí Bàbá ní Ọlọ́run. Tara máa fi dọ̀mí wà ní àti Ǹjẹ́ ni Ọlọ́run bá orí? Má fi dọ̀mí wà ní àti. Ǹjẹ́ ohun tí ń bẹ nínú ìjìdòjìdò ọkàn mi rí Ọlọ́run bá orí? Bẹ́ẹ̀ làníyàn mi. Ọ̀rọ̀ níyàn mi. Ẹ̀dá orí. Àmọ́ rí Ọlọ́run bá orí. Ohun tí ń bẹ nínú ìjìdòjìdò ọkàn mi orí. Àdíọ́kàn mi orí. Lórí bá níyàn mi ti wá rí hùn. Bẹ́ẹ̀ ni o ti san mí lẹ́sẹ̀ yẹn. Èèyàn mélòó ló lè bọ́ ọ̀tàn tí ó sọ bẹ́ẹ̀? Àníyàn mi Ọlọ́run fi bí mi. Ọlọ́run fi dá mi lẹ́jọ́. Iṣẹ́ ọwọ́ mi fi bí mi. Àníyàn wo nu? Èèyàn mélòó? Pákéjì lọ́pọ̀. Ojú ayé ló kù lọ́pọ̀ táwọn yẹn ń ṣe. Òun náà mọ̀ náà lẹ́nu ẹ̀mí rẹ̀ bá ní òun ọ̀dà. Òun gan fúnra ẹ̀. Ọmọ bá ní òun ọ̀dà. Bàbá ló fi dèédé ojú àníyàn wọn hàn wá. Láàbí mọ̀ pé wọ́n ní àníyàn tó dáa. Ọlọ́run wá san wọ́n lẹ́sẹ̀. Wọ́n ṣẹ́kù. Ọlọ́run fúnra rẹ̀ ló dídí sẹ́ǹkà kù láyé nì. Tí ń jẹ́ Bárúkátùl Úmù.
ọlọ́run ọba ló fi fi sàn kan kú bẹ́ẹ̀ ọlọ́run o má jẹ́ kó orí ọ̀dà gbére fáyé mi. má jẹ́ kí oore kọ́ dágbére fáyé nì oore ọlọ́run má jẹ́ ọ̀dágbére fáyé nì yóò pè bàtí ayé máa ń jáyé ọlọ́run má jẹ́ kí oore dágbére fáyé nì má jẹ́ kí ẹsẹ̀ dáadáa kọ́ dá láyé nì yóò pè bàtí ayé máa ń jáyé má jẹ́ kí ibẹ̀ kọ́ gbẹ fún mímọ́ má jẹ́ ọgbẹ́ fún àlùbáríkà àyè mọ́lẹ̀ ni ọlọ́run dákun má sọ ọdún òkun àyè mọ́lẹ̀ ni ọlọ́run dákun má sọ ọdún òkun àyè mọ́lẹ̀ ni ọlọ́run dákun má sọ ọdún òkun gbogbo tí wọ́n jọ bàbá sí Adam wọ́n lá gbogbo ọmọ ọlọ́mọ tí wọ́n tún ti wọ́n ṣe tí bàbá wa sọ òkú wọn dára yè wọ́n lè tó dúpẹ́ nu wọn wọ́n lè tí ò dúpẹ́ wọ́n lè táwọn òbí rẹ̀ dúpẹ́ wọ́n lè táwọn òbí rẹ̀ dúpẹ́ má jẹ́ kí ọmọ àbá sí Ádámù tàràkà àlùbáríkọlá tó Alhaji Ibrahim Niyas àlùbáríkọlá ẹni ọlọ́run ọlọ́run níbi Muhammad káfí kúrò aláwọ̀ mẹ́ta pẹ̀lú lẹ́yìn fún bàbá sí Ádámù àti àtàkùrù sí ìkẹ́ fún ogun tí ń jọ bá pátá kí ó fi dórí ọmọ ọmọ Allahu Samad alhamdulillah alhamdulillah bismillahir rahmanir rahim qul huwallahu ahad Allahu Samad alhamdulillah alhamdulillah bismillahir rahmanir rahim qul huwallahu ahad Allahu Samad alhamdulillah alhamdulillah Allahu la ilaha illa huwa la ta'khudhuhu sinatun wa la nawm lahu ma fis samawati wa ma fil ard من ذا الذي يشفع إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما ولا العظيم. مركزي وفدي أروني مركزي وفدي مركزي أنت طبيبي منقذي من جهالتي مركزي مركزي جاء بعلم كعجيب لمعجزات مركزي bàbá sí Adam ọlọ́ba káwọn ọ̀kan náà àwọn ọmọ Abdullahi ọwọ́ ọkọ̀ kankan orin kọ́ máa jẹ́ kíkì ọpẹ́ fún bàbá Mudur Markaz àti bàbá Mọ̀lánà sí Alhaji Adam wọ́n lè dìde kàá. بإذن الله العرش فالحق ظاهر بإذن الله العرش فالحق ظاهر فنحن دخلنا في مساجد رحمتي دخلنا في مساجد رحمتي اللهم طول حياة المدير وكل البنين الألولي وكل البنين اللهم طول حياة المدير وكل البنين بجاه الألولي فإنا ومركزنا واحد فإن إياه
iná ìyá alákòómọ́ balẹ̀ àlórí. Àyà وكل البنين بجاهل العلوري وكل البنين بجاهل العلوري يا رب شمت قصود الهدى ونور على قلبهم بالألور ونور على قلبهم بالألور اللهم طول حياة المدير وكل البنين بجاه العلوي وكل البنين بجاه العلوي يا ربنا رابطا بيننا يا ربنا رابطا بيننا بجاه الأمان بجاه العلوي بجاه الأمان بجاه العلوي اللهم طول حياة المدير وكل البنين بجاه العلوي وكل البنين بجاه العلوي إلهي لك الحمد في زوزاك إلهي لك الحمد في زوزاك سكرنا على ربنا والعلوي سكرنا على ربنا والعلوي اللهم طول حياة المدير وكل البنين بجاه العلوي وكل البنين بجاه العلوي اللهم طول حياتك وكل البنين طول Ejokulẹ̀. ọlọ́run wọlé abẹ́ kọ́ lọ́rẹ̀ mi àbá Mudirul Markaz àti gbogbo ohun tí ń jẹ́ àbá sí Adam kọ́ gbàdúrà gbogbo jàmá lápapọ̀ àtàrà àtòsí àtàrà àjìnà ọlọ́run lé wa kúmọ̀dé wa kù fún alẹ́ ọlọ́mọ ilé wa àwọn tó Ibrahim àti aláwọ̀ gbọ́dọ̀ fún tí wọ́n bá wa níbi ìrun lẹ́nu ọlọ́run bá dúró tì wọ́n ọlọ́run bá wà pẹ̀lú wọn gbogbo wọn ọlọ́run kó tọ́ láwọn náà ọlọ́run mẹ́ta fi ó tú ká ń bẹ́ẹ̀ Salatul Fati iná àtọ́ náà Salatul Fati wọ́n fi àdúrà ákẹ́ Al-Qur'ani wa lábà àwọn parí ẹ̀ wọ́n tẹ́ àbá ó fi gbẹ̀yìn ẹ̀ wọ́ọ̀kà kan ní. Àmín. Àmín. Orí mi ò máa wá pẹ̀lú ọkàn wa. Orí wa máa wá pẹ̀lú ọkàn wa. Tètè wá gbé wa ní àpèjọ máa sì wá. Ǹjẹ́ orí mi àmọ̀ mi orí èrò ọkàn mi tètè wá gbè mí níjà má jà kí ọjà jẹ mí. Ìfẹ́ ọlọ́run borí wa mọ̀ wá o sì lóró ọkàn wa tètè wá gbè wá níjà má jà kí ọjà jẹ wá. Salatul Fati kan iná àtọ́ iná kà Salatul Fati.
dáadáa gbogbo dáadáa tí Ọlọ́run ní kí ó máa sọ̀kẹ́kọ̀ ọ̀dọ̀ wọn. tí Olúwa ní kó máa sọ kọ́kọ́ dán wọn. Ọlọ́mọdé ó bàjẹ́ láéláé. Olúwa má jẹ́ ó bàjẹ́ láíláí. wíwá sí ìbàyí lónìí ìwà sí ìbàyẹ̀ bàbá lẹ́nì. kì í ti pa àṣẹṣẹ wá ìdìpá àṣẹṣẹ ń wà. nínú ilé wa náà láwà. inú ilé wa láwà. àwọn wíwá tòní àmọ́ wíwà tòní. àwọn afáwa náà làwa kí. àwa kí àwọn ṣé wá ní. àmọ́ àwọn náà tún kọ́ làwa kí. àwọn tó kọ́ tún là á kí. àwa kí àwọn ìyá wa àgbálẹ̀. àwa kí àwọn ìyá máa nínì. ẹ torí pé wòye jẹ ẹjọ́ òun. wòye jẹ́ ẹjọ́ ni. ìjẹ̀sán. ìjẹ̀sán. àwa wà níbi ìyàwó lọ́dọ̀ mọ́mú Gàmbàrí. àwa pẹ̀lú bàbá Ìmámù Gàmbàrí ńlọrin. ọ̀sẹ̀ kan láti lò. ọ̀sẹ̀ kan lájọ wa pẹ̀lú bàbá Ìmámù Gàmbàrí. ìyòdì láǹfààní àti wá. ni bàbá òfin láǹfààní àti ṣe ń bẹ̀. wọ́n á sọ fáwọn ọmọ lónìí. ni bàbá yà sọ fún gbogbo àwọn ọmọ lónìí. pé gbọ́dọ̀ á kírun lọ́dọ̀ àwọn ṣéwù wa. ẹgbẹ́ akínú láàmú ní lónìí. àdọ̀dọ̀ kírun pẹ̀lú àwọn bàbá. àjọ kírun ni. a sì wá kí àwọn ìyá wa. a sì tún wá kí àwọn ìyá wa. wọ́n pẹ́ èdè wọ́n kú ìdílé àwọn màmá. ẹgbẹ́ wọn kú sàìdì àwọn màmá. ọlọ́mọ bàbá wa dó tì wọ́n. Olúwa bá a dó tì wọ́n. dó tì àwọn bàbá wa náà. bá a dó tì àwọn bàbá wa náà. ọmọ tí ó bàjẹ́. Olúwa má jẹ́ ó bàjẹ́. ẹ̀yin lílọ màmá náà. ẹ̀yin lílọ màmá náà. bọ́lọ̀ ń gbàbọ̀ màmá bí ó gbà á. bọ́lọ̀ ń gbà àbọ̀ màmá bí ọ̀gbà. àwọn gbogbo tó ṣẹlẹ̀ ti dáadáa yìí. wọ́n béèrè pé kí ni kàrámà màmá. tí wọ́n bá béèrè pé kàrámọ̀ ogun nìyá ní. etí gbogbo ayé ti yanjú tí. ní tí gbogbo ayé ti yanjú tí. ọlọ́run á fi lílọ màmá yanjú gbogbo ẹ̀. lílọ màmá lọ́lọ́ fi yanjú gbogbo ẹ̀ lọ́rùn. wọ́n jọ bàjẹ́ láyé bá wọn ṣe wà. ìlà Áfíríkà lápapọ̀. فليعبدوا رب هذا البيت الذي أتاهم من جوع وآمنهم من خوف. Ọlọ́run ti ní kí bàbá máa bá tiwọn lọ. bọ́lọ́wọ́ àti ní kí àwọn ọmọ bá ti wọn lọ. ìtọ́nà ọmọ yín lẹ́yìn sí i. ìtòlúwa àrùn yín lẹ́ ń ṣe ni. mo sì gbọ́ orin kan náà lẹ́nu wọn. àwọn gbòòrò kan lẹ́nu wọn. wọ́n ní ìsálíkálíbù láàyò kù sí ká ń dáná bá ìyí. masariwu ìdáyò fèlèkè yàmà ti jẹ̀ ń bá o. bẹ́ẹ̀ bí gbọ́ àjọ àwa ti kó nira báyà. bó bá ti jẹ́ bí gbó ajá tí bá ń gbó kọ̀ bá kó nira bọ̀ ìgbà tó jásí pé ìran ajá wọn máa ń gbó ni. ẹ̀fà jáde kó máa gbó. ẹ̀fà jálẹ̀ kọ́ máa gbó tiẹ̀. ẹni tó kéré sí yàn kó ló kó mo lè dáná dè yàn. ẹni tó bá kéré sí yẹn kọ́ mo wá ronú ẹ̀ náà pé ìjẹ́ mo lè dáná dé. ìdí eléyìí. national anthem Nàìjíríà. national anthem Nàìjíríà. tẹ́gbà àwọn kèfèrí ni wọ́n hun. wọ́n jà pé àwọn kèfèrí ni wọ́n hàn. à ń dìde ké. à ń dìde ké. ó dìde bàì túláàsì. kátó wá ní bò ládé sí òhà dámà kára. kátó ní bòlá ọ̀sẹ̀ ìgbà tó kún fún wa. bí a bá lọ wò dìde fún ẹ̀ bàbá ṣe kí á dá. ọ̀pọ̀ àgbọ̀ nínú àgbọ̀ ní ìdí eléyìí. bàbá ọlọ́wọ́ ní báyìí jẹ́ ya tọrọ náà bisimilá kùn wá lálá tọrọ tiwa náà kọ́ máa bá yà tọ́ lọ. اللهم إنا نسألك الثبات في الأمر والعزيمة على الرشد ونسألك موجبات رحمتك وعزائم مغفرتك ونسألك شكر نعمتك وحسن عبادتك ونسألك قلبا سليما ولسانا صادقا ونسألك من خير ما تعلم ونعوذ بك من شر ما تعلم ونستغفرك لما تعلم إنك أنت علام الغيوب اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا نسألك عيشة هنية وميتة سوية ومردا غير مخزٍ ولا فاضح اللهم ألف بين قلوبنا وأصلح ذات بيننا واهدنا سبل السلام ونجنا من الظلمات إلى النور وتب علينا إنك أنت التواب الرحيم اللهم متعنا بأسماعنا وأبصارنا وقلوبنا وأزواجنا وأبنائنا يا رب العالمين اللهم إنا نسألك شكر النعمة يا أرحم الراحمين كما نسأل الله تبارك وتعالى أن يبارك في الشيخ سليمان وأن يبارك في زوجه أم الأمان وأن